9.3 FM, your preferred wholesome radio. The time is 12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago méjìlá ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Emmanuel-Ojo. First, the headlines. Nigerian economy enters full recovery phase, NRS report. Adeleke raises rigging alarm, challenges Oyetola. And on the foreign scene, China evacuates 1 million from homes as massive storm arrives. Netanyahu says Israel rejects Trump's 15-point Gaza plan. And in sports, Nigeria bar out against Cameroon, miss automatic World Cup ticket. Those are the headlines. Now the news in detail. And now we begin on the national scene where Nigeria's debt to GDP ratio has fallen for the first time in more than 10 years, dropping from 38% in 2023 to 32.3% in 2026 geographic reference. The country's total debt stock, however, climbed above 159 trillion naira. The Nigeria Revenue Service (NRS) said the development was evidence that the economy was turning around for real rather than simply borrowing its way out of trouble. In an internal report, the NRS said the Nigerian economy has moved decisively from acute macroeconomic distress towards a more stable and increasingly resilient footing. The agency credited President Bola Tinubu's economic reforms implemented under his renewed hope agenda for the turnaround, describing them as painful but necessary. The federal government has called for increased private sector investment and stronger partnerships to help Nigeria tackle growing climate risk and build resilient communities. The Minister of Environment, Balarabe Abbas Lawal, made the call in Abuja at a stakeholders' engagement on Nigeria's National Adoption Plan (NAP) with national partners, development partners, and the private sector. Represented by the Permanent Secretary of the Ministry, Dr. Salihu Aminu Usman, the minister said implementing the NAP would require innovative financing, technology transfer, stronger institutions, and sustained investment. He said the plan provides a framework for identifying climate risk, reducing vulnerability, and integrating adoption into national and sub-national development planning. Lawal urged participants to identify practical solutions, develop bankable adoption programs, and strengthen collaboration to move the NAP from planning to implementation. And now to Osun State. The governor, Adedamola, has described a statement by the Minister of Marine and Blue Economy, Oyetola, ahead of Saturday's governorship election as an indication that the All Progressives Congress (APC) plans to rig the poll. Adeleke made the allegation in a statement signed by his spokesperson Olawale Rashid and obtained by newsmen in Osogbo yesterday. Oyetola, while addressing APC stakeholders and supporters yesterday in Osun State,
told Adeleke to prepare for defeat in the August 15 governorship election, saying his endorsement for President Bola Tinubu would not save his administration. The former governor, who lost his re-election bid to Adeleke in 2022 governorship election, was responding to allegations by Adeleke that the APC members and leaders of their court were being intimidated ahead of the poll. Speaking in Yoruba, Oyetola said Adeleke's complaint showed that the governor had realized that he was losing his grip on the state. He said Adeleke's endorsement of Tinubu would not prevent the APC from reclaiming the governorship seat. And now to the foreign scene. Voters in Zambia will go to the polls on Thursday in a closely watched presidential election, with the high cost of living expected to play a major role in determining the outcome. The incumbent president, Hakainde Hichilema of the United Party of National Development, is seeking a second term against Brian Mondobile, a former ally of the late president Edgar Lungu. Mondobile has emerged as the leading opposition candidate after securing the backing of a coalition of opposition parties. About 8.7 million registered voters, most of them women, are expected to cast their ballots to decide whether Hichilema's economic reforms deserve another term or whether the opposition can recapitalize on public frustration over living costs. Hichilema came to power in 2021 after winning the presidency on the sixth attempt. He inherited an economy in sovereign default following years of heavy borrowing under the administration of former President Edgar Lungu. His election marked a rare peaceful transfer of power from a ruling party to an opposition party through the ballot box in Africa. Moving on, Israeli Prime Minister Benjamin Netanyahu has rejected United States President Donald Trump's 15-point plan for Gaza, stating that no military pullout will happen until Hamas is genuinely disarmed. Trump's Board of Peace said last month it had reached an agreement for the complete disarmament of the Hamas and other armed groups in Gaza. But Hamas said handling over its heavy weapons was contingent on Israel ending all forms of aggression and withdrawing aid forces from Gaza. On Sunday, a senior Board of Peace official insisted the United States-backed peace plan for the territory remained the only way forward. Israel has continued to carry out strikes on Gaza since agreeing to an initial ceasefire in the territory last October. This is still the world news at noon on Wells Radio 89.3 FM. Moving on. Chinese authorities have evacuated more than 1 million people from their homes in eastern China, including the financial capital Shanghai, as Typhoon Dolphin made landfall. The typhoon brought heavy rain and halted transportation across the region. Nearly 1,000 flights were cancelled in Shanghai alone on Monday. While authorities have downgraded Dolphin to a tropical storm, they continue to warn for torrential rain, severe flooding, and the risk of landslide through to Wednesday as storms move north. Chinese authorities had earlier issued their highest level red alert for Dolphin, which is the strongest storm to hit China this year. And finally, in sport, the Super Falcons have crashed out of the 2026 Women's Africa Cup of Nations WAFCON after losing 1-0 to rivals Cameroon in quarter-final match on Sunday. With that, Nigeria have lost out on an automatic ticket to the 2027 Women's World Cup in Brazil. Mariam Nyonjo scored from a free kick to give Cameroon to surprise 1-0 quarter-final victory over Nigeria, the defeating champions, in Casablanca on Sunday. The 19-year-old struck after 19 minutes, slamming a rising shot
past the outstretched hand of goalkeeper Chiamaka Ndozie and into the corner of the net. It was the first goal of the tournament for Nyanjua, and it earned Cameroon a semi-final showdown on Wednesday against host Morocco in Rabat and a ticket to the 2027 World Cup in Brazil. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. Nigeria's debt to GDP ratio has fallen for the first time in more than 10 years, dropping from 38% in 2023 to 32.3% in 2026. Still in Nigeria, Osun State Governor Adedamola has described a statement by the Minister of Marine and Blue Economy Adedamola ahead of Saturday's governorship election as an indication that the APC plans to rig the poll. And on the foreign scene, Chinese authorities evacuated more than 1 million people from their homes in eastern China, including the financial capital Shanghai, as Typhoon Dolphin made landfall. On the foreign scene, we also brought you reports that Israeli Prime Minister Benjamin Netanyahu has rejected United States President Donald Trump's 15-point for Gaza, stating that no military pullout would happen until Hamas is genuinely disarmed. And finally, in sport, the Super Falcons crashed out of the 2026 Women's Africa Cup of Nations (WAFCON) after losing 1-0 to rivals Cameroon in a quarter-final match on Sunday. The bulletin was compiled and edited by Emmanuel-Ojo. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. I am Emmanuel-Ojo. Thank you for listening. Good afternoon. God bless you. Efile Emayikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn àgbáyé la mú wá fún yín láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà òun ni apẹ́ ó ti ń padà sípò lásìkò yìí gẹ́gẹ́ bí àbájáde àjọ NRA. Adeleke gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ké gbàjarè lórí àwọn ewu tó ní ṣe pẹ̀lú ààyè ìbò àti àwọn àdójúkọ pẹ̀lú Oyètọ́lá. Ilẹ̀ China kó àwọn èèyàn tó lé ní mílíọ̀nù kan kúrò nílé ìgbé wọn látàrí ẹ̀kún omi àti ìjì eléyìí tó kan orílẹ̀-èdè náà. Netanyahu ṣàlàyé pé ilẹ̀ Israel ló ti kọ àwọn àbájáde kan eléyìí tí ó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ tí ilẹ̀ Amẹ́ríkà ṣe àgbéjáde rẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Gaza. Nínú ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà fìdírẹmi bí wọ́n ṣe wákò pẹ̀lú ilẹ̀ Cameroon tí wọ́n sì pàdánù àǹfààní láti kópa nínú ìdíje ìfẹ̀yẹ àgbáyé eléyìí tó yẹ kan gba tíkẹ́ẹ̀tì ọ̀hún lẹ́yẹ òsọ̀ka.
ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àpapọ̀ gbèsè orílẹ̀-èdè wa Nàìjíríà ní bí ó ti dínkù fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn bí ọdún bíi mẹ́wàá láti ìdá méjìdínlógójì lọ́dún 2023 sí ìdá méjìlélọ́gbọ̀n ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ lọ́dún 2026 eléyìí tá wà nínú rẹ̀ yìí. Síbẹ̀ àpapọ̀ gbèsè orílẹ̀-èdè yìí ní bí ó ti wọ tírílíọ̀nù ó dín díẹ̀ lọ́gọ́jọ náírà. Iléeṣẹ́ ìjọba tó ń bójútó owó tó ń pa wọlé nílẹ̀ yìí NRS òun ló ṣàlàyé pé ìdàgbàsókè yìí jẹ́ ẹ̀rí pé ètò ọrọ̀ ajé Nàìjíríà ti ń padà bọ̀ sípò dípò kí orílẹ̀-èdè yìí kí ó máa gbára lé gbèsè láti bọ́ nínú ìṣòro ọrọ̀ ajé. Nínú ìròyìn eléyìí tó jáde láàrin iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpawọlé nílẹ̀ yìí wọ́n ṣàlàyé pé ètò ọrọ̀ ajé tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà òní pé ó ti ń lọ sí ipò ìdúróṣinṣin àti agbára láti kojú àwọn ìṣòro eléyìí tó lè débá lọ́jọ́ iwájú. Àjọ náà tún ṣàlàyé sọ́wọ́ wájú pé àwọn àtúnṣe ọrọ̀ ajé àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lábẹ́ ètò ìrètí ọ̀tun òun ló ṣe àkópọ̀ ipa pàtàkì nínú àyípadà yìí nígbà tí àjọ náà rẹ̀ ṣàpèjúwe àwọn àtúnṣe náà gẹ́gẹ́ bí ohun tó lè ní ìrora fún àwọn aráàlú ṣùgbọ́n tí ó ṣe pàtàkì fún ìmúpadàbọ̀sípò àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti ké sí àwọn aládàáni àti iléeṣẹ́ aládàáni káàkiri láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ lórí àti kojú àwọn ewu tó ń pọ̀ sí eléyìí tí àyípadà ojú ọjọ́ ń fà àti láti kọ́ àwọn àwùjọ tó lè farada àwọn ìṣòro wọn wọ̀nyí. Mínísítà fún ọ̀rọ̀ àyíká Balarabe Abbas Lawal òun ló pe ìpè yìí nílùú Àbújá níbi ìpàdé àwọn alábàáṣiṣẹ́pọ̀ lórí ètò orílẹ̀-èdè Nàìjíríà fún ìbámu pẹ̀lú àyípadà ojú ọjọ́ eléyìí tí àwọn alábàáṣiṣẹ́ ìdàgbàsókè àti àwọn iléeṣẹ́ aládàáni kópa nínú rẹ̀. Aṣojú fún akọ̀wé iléeṣẹ́ náà Dókítà Saliu Aminu Usman ṣàlàyé pé ìmúṣẹ ètò náà òní yóò nílò àwọn ọ̀nà tuntun láti rí owó ìdókòwò eléyìí tó ní ṣe pẹ̀lú gbígbé ẹ̀rọ àti ìmọ̀ tuntun wọlé, fífi agbára fún àwọn iléeṣẹ́ àti ìdókòwò eléyìí tí yóò máa bá lọ. Ó ṣàlàyé pé ètò náà pèsè ọ̀nà tí yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè mọ àwọn ewu tó wà láti inú àyípadà ojú ọjọ́ tí yóò sì dín ìpalára tí wọ́n lè fà kù kí ó sì jẹ́ apá kan nínú ètò ìdàgbàsókè ní ìpele ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀. Lawal ló wá rọ àwọn tó kópa nínú ìpàdé náà láti wá àwọn ojútùú tó lè ṣiṣẹ́, ṣe àgbékalẹ̀ àwọn ètò ìmúra sí àyípadà ojú ọjọ́ tí ó lè rí owó ìdókòwò gbà àti láti mú ìfọwọ́sowọ́pọ̀ wọn lágbára kí ètò ìbámu pẹ̀lú àyípadà ojú ọjọ́ náà lè kúrò ní ìpele ètò sí ìpele àmúṣẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́bàyé Adémọ́lá Adélékè ló ti ṣàpèjúwe àtẹ̀jáde kan tó wá látọwọ́ mínísítà fọ́rọ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orí omi Adégbóyèga Oyètọ́lá tó náà ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún ṣáájú ètò ìdìbò sí ipò gómìnà tí ó wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ tá a wáyé lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ó ṣeéṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC kẹ́ mọ́ gbèrò láti ṣe àwọn ìgbésẹ̀ mọ̀gòmọ́gó láwọn bíi ètò ìdìbò gbogbo. Adeleke ló fi ẹ̀sùn yìí kàn nínú àtẹ̀jáde kan tó wá látọwọ́ agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed eléyìí tó sì jáde sọ́dọ̀ àwọn oníròyìn nílùú Òṣogbo lánàá òde yìí. Oyètọ́lá lásìkò tó ń bá àwọn èèkàn sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn alátìlẹyìn rẹ̀ lánàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣàlàyé wípé Adeleke ń gbìyànjú òun ti ń gbáradì láti fìdí rẹmi ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí nígbà tó ń jẹ́ kó di mọ̀ pé ìbuwọ́lù àti ìfọwọ́sí látọwọ́ ààrẹ Bọ́lá Tinubu eléyìí tó ṣe òní kò ní ṣe ètò ìdóòlà fún ìṣàkóso rẹ̀. Gómìnà tẹ́lẹ̀ rí èyí tí a pé ó pàdánù ipò láti padà sí orí àlééfà gẹ́gẹ́ bí gómìnà kó tó di pé Adeleke gba ipò náà lọ́dún 2022. Òní a pé ó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn eléyìí tó ní ṣe pẹ̀lú bí Adeleke àti pé ó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn bí Adeleke àti àwọn alátìlẹyìn kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn àtòdarí sínú ẹgbẹ́ òṣèlú Accord. Òní a pé wọ́n ní wọ́n ti ní àwọn oríṣiríṣi ìhalẹ̀mọ́ni ní ṣáájú ètò ìdìbò tí ó wáyé ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lédè Yorùbá, Oyètọ́lá ṣàlàyé pé Adeleke olóńkànmínú àti àwọn nǹkan tó sì ń sọ òun ló fi hàn pé gómìnà náà òun ló ti mọ̀ wípé ó ṣeéṣe o kóun fìdí rẹmi nínú ètò ìdìbò náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣàlàyé pé ìbuwọ́lù tí Adeleke buwọ́lù ààrẹ Tinubu òun ni kò lè dóòlà rẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ni ó gba àga àlééfà ní ìpínlẹ̀ ọ̀hún
lọ́jọ́ àbámẹ́ta sátidé. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn olùdìbò ní ilẹ̀ Zambia ní pé wọ́n mọ̀ túyáyá láti lọ rèé dìbò lọ́jọ́bọ̀ nínú ètò ìdìbò ààrẹ tí gbogbo ènìyàn ń fojú sọ́nà sí pẹ̀lú ọ̀wọ́n gógó àwọn nǹkan ìgbé ayé eléyìí tí ìrètí wà pé yóò ní ipa pàtàkì lórí àbájáde èsì ìbò ìpínlẹ̀ orílẹ̀-èdè ọ̀hún. Ààrẹ tó wà nípò lọ́wọ́ Akande Eklema, ọmọ ẹgbẹ́ United Party for National Development, òní pé ń wá ìbò fún ìyẹn sáà kejì kojú Brian Mudubule, ẹni tó jẹ́ alábàákẹ́gbẹ́pọ̀ ààrẹ tó jáde láyé tẹ́lẹ̀ Edgar Lungu. Mudubule yìí jẹ́ olùdíje pàtàkì jùlọ láàrin àwọn ẹgbẹ́ alátakò lẹ́yìn tí àkójọpọ̀ àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún un. Ó fẹ́rẹ̀ tó mílíọ̀nù 9 olùdìbò eléyìí tí wọ́n forúkọ sílẹ̀ ní ìrètí wà pé wọn yóò láǹfààní àti kópa nínú ètò ìdìbò náà tí ọ̀pọ̀ nínú wọn sì jẹ́ obìnrin. Ìdìbò ọ̀hún ni pé yóò pinnu bóyá àwọn ará Zambia fẹ́ kí Eklema kó tẹ̀ ọ́ síwájú pẹ̀lú àwọn èrò àtúnṣe ọrọ̀ ajé rẹ̀ fún ìgbà kejì tàbí bóyá àwọn ẹgbẹ́ alátakò lè lo ìbínú àwọn aráàlú lórí ọ̀wọ́n gógó ìgbésí ayé wọn láti borí nínú ètò ìdìbò náà. Alákòóso ilẹ̀ Israel Benjamin Netanyahu ló ti kọ ètò kókó 15 tí ààrẹ Amẹ́ríkà Donald Trump gbé kalẹ̀ fún Gaza tó sì ṣàlàyé pé Israel kò ní yọ àwọn ọmọ ogun wọn kúrò ní agbègbè Gaza títí yóò fi fìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ Hamas ò ní wọ́n ti fi àwọn ohun ìjà wọn sílẹ̀ pátápátá. Ìgbìmọ̀ Trump tó ń ṣiṣẹ́ lórí àlàáfíà sọ lóṣù tó kọjá pé àwọn ti ní àdéhùn lórí fífi ohun ìjà Hamas àti àwọn ẹgbẹ́ ológun mìíràn sílẹ̀ pátápátá ní agbègbè Gaza, ṣùgbọ́n Hamas sọ pé fífi àwọn ohun ìjà tó lágbára jùlọ sílẹ̀ dá lórí àwọn nǹkan tí Israel gbọ́dọ̀ ṣe nípa láti kó gbogbo àwọn ohun ìkọlù kúrò àti dá ọwọ́ ìkọlù dúró ní agbègbè ọ̀hún tí wọn yóò sì yọ àwọn ọmọ ogun rẹ̀ kúrò ní agbègbè Gaza. Lọ́jọ́ Àìkú, ọ̀kan lára àwọn olórí ìgbìmọ̀ alálàáfíà náà tẹnumọ́ pé ètò àlàáfíà tí Amẹ́ríkà ń ṣe àtìlẹ́yìn fún sì jẹ́ ọ̀nà kan ṣoṣo tí wọ́n lè gbà láti rí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Gaza. Israel ló sì ń ṣe ìkọlù sí ilẹ̀ Gaza láti ìgbà tí wọ́n ti fọwọ́ sí ìdáwọ́dúró ogun àkọ́kọ́ ní agbègbè náà lóṣù kẹwàá ọdún tó kọjá. Àwọn aláṣẹ nílẹ̀ China ní pé wọ́n ti ń gbìyànjú àti ṣètò ìdóòlà nípa kíkó àwọn ènìyàn tó lé ní mílíọ̀nù kan kúrò ní ilé wọn ní apá ìlà oòrùn orílẹ̀-èdè ọ̀hún pẹ̀lú agbègbè tí a mọ̀ sí Shanghai tí ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú pàtàkì jùlọ fún ètò ọrọ̀ ajé ilẹ̀ náà lẹ́yìn tí ìjì líle tó jà ní orílẹ̀-èdè ọ̀hún. Ìjì náà tó mú òjò alágbára dání ló dá ìgbòkègbodò ọkọ̀ dúró ní ọ̀pọ̀ agbègbè tó fi mọ́ ìrìn àjò ọkọ̀ òfurufú eléyìí tí wọ́n fagilé ní Shanghai lọ́jọ́ Ajé nìkan ṣoṣo. Bó tilẹ̀ jẹ́ pé àwọn aláṣẹ fojú kékeré wo ìjì náà, ṣùgbọ́n wọ́n láago ìkìlọ̀ nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú òjò, ìkún omi àti àwọn ewu tó lè wáyé títí di Ọjọ́rú bí ìjì náà ṣe ń lọ sí apá àríwá ilẹ̀ ọ̀hún. Àwọn aláṣẹ ilẹ̀ China ti gbé ìkìlọ̀ tó ga jùlọ kalẹ̀ fún ìjì náà ṣáájú látàrí pé ìjì náà ló lágbára jùlọ eléyìí tó ti kọlù ilẹ̀ China lọ́dún tá a wà yìí. Lágbọn ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà ní pé wọ́n ti fìdí rẹmi nínú ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tàwọn obìnrin tọdún yìí lẹ́yìn tí ilẹ̀ Cameroon fìdí wọn janlẹ̀ pẹ̀lú àmì ayò kan dondo sódò ní ìpele quarter final lọ́jọ́ Àìkú. Ìfìdírẹmi náà tún túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà pàdánù ààyè láti gba tíkẹ́ẹ̀tì ọlọ́bẹ̀rẹ̀gẹ̀rẹ̀ síbi ìdíje ìfẹ̀yẹ àgbáyé àwọn obìnrin tọdún 2027 eléyìí tí ilẹ̀ Brazil yóò máa gbàlejò rẹ̀. Mariam Iyajo òun náà pé omi àwọn kan ṣoṣo fún ilẹ̀ Cameroon èyí tó sì fún wọn ní ìjáwé olúborí àrà ọ̀tọ̀ lórí ilẹ̀ Nàìjíríà ní Casablanca lánàá òde yìí. Iyajo yìí ẹni tí í ṣe ọmọ ẹni ọdún 19 ó ní pé omi àwọn náà ní ìṣẹ́jú 19 èyí tún ṣàmì àpẹẹrẹ alágbára. Góòlù náà ní àkọ́kọ́ tí Iyajo yìí gbá wọlé nínú ìdíje ọ̀hún tó sì jẹ́ kí Cameroon dé ìpele tó kángun sí àṣekágbá níbi tí wọn yóò ti dojúkọ ilẹ̀ Morocco tó jẹ́ olùgbàlejò nílẹ̀ Rabat lọ́jọ́rú. Èyí fún ilẹ̀ Cameroon ní àyè láti lọ síbi ìfẹ̀yẹ àgbáyé àwọn obìnrin tọdún 2027 ní orílẹ̀-èdè Brazil.
èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a wo àwọn kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. orílẹ̀-èdè nàìjíríà ní pé gbèsè rẹ̀ ò ní pé ó ti já ọrẹ́lẹ̀ báyìí fún ìgbà àkọ́kọ́ láti bí ọdún bíi mẹ́wàá èyí tó sì wálẹ̀ láti ìdá 28 sí ìdá 22 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ lásìkò yìí lọ́dún 2026. gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun adémọ́lá adélèké kégbàjarè inú àtẹ̀jáde kan eléyìí tó sì ń sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ tó jáde láti ọ̀nà adégbóyèga oyètọ́lá ṣáájú ètò ìdìbò sí ipò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ ọ̀ṣun lọ́sẹ̀ tá a wà yìí látàrí bí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n fura sí pé wọ́n gbìyànjú láti ṣe mọ̀kùmọ́gó nínú ètò ìdìbò náà. àwọn aláṣẹ ilẹ̀ China níròyìn gbé pé wọ́n ti kó àwọn èèyàn tó lé ní mílíọ̀nù kan èèyàn kúrò nílé ìgbé wọn báyìí ní apá àríwá ilẹ̀ China lẹ́yìn ìkọlù alágbára tó ní ṣe pẹ̀lú ìjì líle eléyìí tí a pè wọ́n ní ó kọlù ilẹ̀ náà. alákòóso àgbà ilẹ̀ Israeli Benjamin Netanyahu kọ àwọn àbájáde oníkókó 15 eléyìí tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump kọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Gaza nígbà tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn kò ṣe tán láti kó àwọn ọmọ ogun rẹ̀ títí tìgbà tí ilẹ̀ Hamas yóò fi dá jọ̀wọ́ àwọn agbára àti àwọn nǹkan ìjà wọn sílẹ̀ pátápátá. nínú ìròyìn eré ìdárayá láti máa fún yín pé ikọ̀ Super Falcons ilẹ̀ yìí òní ẹ̀pẹ́ ti fìdí rẹmi níbi ìdíje ìfẹ̀yẹ àgbáyé àwọn obìnrin ọdún 2026 lẹ́yìn tí ẹ pàdánù pẹ̀lú àmì ayò kan sódò sọ́wọ́ ilẹ̀ Cameroon ní ìpele ti quarter final tó wáyé lálẹ́ àná. èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ látọwọ́ Kúnlé Olówù ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpá ìdíjára wa gbogbo pẹ̀lú @WellsRadio893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpá ìdíjára Facebook wa pẹ̀lú @WellsRadio893FM fanpage bákan náà lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com nígbà tẹ́lẹ̀ pé tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹ̀ ní. Adedamola Oloyede ló mú ìròyìn náà wá sétí gbọ̀nyìn ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM ọlọ́run yóò bùkún fún yín ẹ máa yáṣẹ́ o.